fún ìlú tó ṣe wípé a kó, ká ṣàdúrà fún ìjọba ìlú wa, ká ṣàdúrà fún àwa tí a jẹ́ ọmọ ìlú, ká ṣàdúrà fún àwọn ẹni tí wọ́n ti kọjá lọ sálì kìyàmà láwọn mùsùlùmí, ká ṣàdúrà fún àwọn mùsùlùmí tí ń bẹ láyé, ká jẹ́ kí àdúrà wa kó pọ̀, ká sì fún àdúrà wa ká, kó má jẹ́ wípé àdúrà tá a máa ṣe àwa nìkan ni, a máa bá lọ bẹ́ẹ̀, a máa bá lọ bẹ́ẹ̀. Àwọn ọkùnrin gẹ́gẹ́ bá ṣe sọ pé mẹ́ta alákọ̀ọ́kọ́ a máa ṣe bí ẹni pọ̀ṣẹ̀ṣẹ̀ díẹ̀ díẹ̀, gẹ́gẹ́ báyìí ni Islam gbé kalẹ̀ fún àwa tó ṣe wípé a jẹ́ ọkùnrin. A máa bá lọ bẹ́ẹ̀ títí á dé orígun èyí tó ń ṣe ẹlẹ́ẹ̀kẹrin. Orígun àkọ́kọ́, orígun àkọ́kọ́ òun ni a ti bẹ̀rẹ̀. Orígun kẹrin la wà yìí tí a mọ̀ sí ar-Ruknul Yamani. Islam gba aláyè pé ta bá débẹ̀ ká fi ọwọ́ pa, ṣùgbọ́n a fẹ́ fi ọwọ́ náà sí ẹnu. Báyìí náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ṣe níbẹ̀. Ta bá ti wá dé ibẹ̀, láti bẹ̀ síbi ta ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí a mọ̀ sí ibi al-Hajarul Aswad, àdúrà kan wà lọ́tọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí máa ń ṣe. Ó dá púpọ̀, ó jẹ́ òun náà la fẹ́ ṣe ní ààyè yìí tí a mọ̀ sí Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fid dunya hasana. A máa kà lọ bẹ́ẹ̀ títí a fi débi tí a ti bẹ̀rẹ̀. Tá bá ti débẹ̀, a tó kọjú síbẹ̀, a kọ̀yìn sí iná vet tí wà lẹ́yìn wọ̀nyí, pool vet, a kọ̀yìn sí, a ní sọ bísímìláhì mọ́, gbólóhùn Allahu Akbar nìkan náà láṣe, a kàwọ́ wa wálẹ̀, a bẹ̀rẹ̀ kejì nìyẹn. A tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta. Tá bá ti ṣe mẹ́ta tó pé àwọn ọkùnrin, a ní sọ wípé a tún ṣe kí ni o, a tún sáré díẹ̀díẹ̀ mọ́. A máa rìnrìn wa láti ẹlẹ́ẹ̀kẹrin títí a fi ṣe mẹ́rẹ̀ẹ̀rin tó kù lẹ́yìn mẹ́ta àkọ́kọ́ tá ti sáré fún. A máa rìnrìn wa gẹ́gẹ́ bí àdámọ́ wa, ìrìn wa normal, òun lá máa rìn. Tí a bá ti wá ṣe, a ti ń babọ̀ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀keje nísìlá wa ń parí sí Hajarul Aswad. A fẹ́ sọ wípé Allahu Akbar mọ́, torí tá bá sọ Allahu Akbar ó ti di mẹ́jọ nìyẹn. Ó ń túmọ̀ sí wípé a fẹ́ ṣe tọ̀wáfù mẹ́jọ, tọ̀wáfù méje, òun sì ní Islam gbé ní kí a ṣe. Lẹ́yìn tá bá wá ṣe tọ̀wáfù bù ṣe, èyí tó kàn òun náà ni kí a yẹn náfílà méjì. Òun la fẹ́ a yẹn náfílà méjì. Ó dá púpọ̀ kí a wá sí ẹ̀yìn Maqam Ibrahim, ká kọjú sí ilé Ọlọ́run Ọba tí a mọ̀ sí Al-Baytul Atiq, ká yẹn náfílà méjì náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsìkò yìí, ìfúnpínpín ti máa ń wà, kò sí ààyè láti lè ní yóò ráyé irú náfílà bẹ́ẹ̀ yàn. Ibikíbi tí ẹn bá ti wá ráyè ní gbogbo gbangba mọ́sálásí náà, lẹ́ni tó kọjú mọ́ Kaaba, ó yẹn náfílà méjì. Náfílà méjì náà tí ó sì yàn, rákà alákọ̀ọ́kọ́ ó ka Suratul Fatiha, rákà ẹlẹ́ẹ̀kejì ó dá púpọ̀ ó ka Suratul Kafirun tí a mọ̀ sí Ya Ayyuhal Kafirun bílẹ̀. Rákà ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn Suratul Fatiha wa kí a ka Suratul Ikhlas tí a mọ̀ sí Qul Huwallahu Ahad. Pẹ̀lú eléyìí, a máa sọ fúnra wa wípé a ti parí iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì. Nígbà tá a bá fẹ́ yẹn náfílà, àwọn ọkùnrin kárí wípé aṣọ wa á dá padà sí ààyè ẹ̀. Tọ̀wáfù nìkan láti máa ń yọ apá síta. Tọ̀wáfù nìkan láti máa ń yọ apá síta. Lẹ́yìn tá a bá tọ̀wáfù bù ṣe, tá a fẹ́ yẹn náfílà, tí wà ní ká ṣe pé ní o, ká dá aṣọ wa padà sí ààyè ẹ̀ gẹ́gẹ́ bí ṣe wà. Gbogbo ohun tá a fẹ́ máa ṣe, tá a fẹ́ máa lo ọwọ́ fún, kó máa jẹ́ láti abẹ́ aṣọ. Lẹ́yìn eléyìí, ohun tó kàn òun náà ni wípé ká múra láti lè bọ́ síṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí a mọ̀ sí as-sa'yu bayna Safa wal Marwa. Donc, pour le deuxième acte, faire le tawaf, c'est ça qu'on nous a expliqué. Lorsqu'on est en face de Hajj al-Aswad, les trois manières pour commencer, on l'a expliqué tout à l'heure. Soit vous vous approchez de Hajj al-Aswad, vous dites Bismillah, Allahu Akbar et vous faites la baisée. Si cela n'est pas possible et que vous êtes en mesure de toucher, vous dites Bismillah, Allahu Akbar, vous touchez, comment l'appelle-t-on,
Hajj al-Aswad et vous faites la baiser pour votre main. Mais si vous ne pouvez pas faire les deux, que vous êtes loin de Hajj al-Aswad, vous dites la main au haut, Bismillah, Allahu Akbar. Mais vous n'allez pas faire baiser, vous rabaissez votre bras et vous commencez ainsi le tawaf en faisant le dhikr d'Allah, tel que le cheikh l'a dit tout à l'heure, toute forme de dhikr. La ilaha illallah wahdahu la sharika la lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ou bien ce qui est facile pour toi, subhanallah, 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 ou bien subhanallah wa bihamdihi, subhanallah wa bihamdihi, tout ce qui est facile. La différence entre l'homme et la femme en faisant le tawaf est que toujours le bras découvert, le bras droit découvert, l'homme fait les 3 premiers tours avec de petits foulées si c'est possible. Dans ce moment-ci, avec le trafic qu'il y a le gauche, l'autre là-bas, c'est rare de voir quelqu'un qui peut le faire. Mais s'il y a la possibilité, parfois on arrive, peut-être vous êtes arrivé la nuit, juste après Isha, vous commencez, c'est déjà, il n'y a pas beaucoup de gens. Si tu as la possibilité, tu peux faire des petits foulées pour les 3 premiers tours. Donc, pour le reste maintenant, c'est la marche normale. Mais pour les 7 tours au niveau des femmes, c'est la marche normale. Pour les femmes, il n'y a pas de petits foulées à faire dans les 3 premiers tours. Et dès qu'on finit le 7e tour, et à chaque tour, lorsqu'on finit un tour et qu'on vient, on n'a pas à dire encore Bismillah. On arrive à Hajj al-Aswad, quelle que soit ta position, Allahu Akbar. Tu continues le deuxième, troisième, tu viens, Allahu Akbar. Mais j'ai oublié quelque chose. Le 4e, vous allez voir que la Kaaba a 4 points. Hajj al-Aswad, après Hajj al-Aswad, 2e, 3e. Au 4e, avant de venir à Hajj al-Aswad, c'est ça qu'on appelle Rukn Yamani. Vous touchez avec votre droit, tel que le bras droit, tel que le prophète l'a fait. Vous tirez ça vers le bas si c'est possible. L'essentiel, c'est de toucher si c'est possible. Parce qu'en ce moment-ci-là, il ne faut pas aller te casser le côté. Hein. Si tu ne peux pas, Dieu t'a déjà vu. Donc, tu continues. Mais si tu peux toucher, c'est ça qui est meilleur et béni et bénéfique. Tu touches et tu continues. Mais à partir de Rukn Yamani jusqu'à Hajj al-Aswad, la meilleure formule, c'est la formule du prophète. Tu ne peux pas être professeur plus que le prophète. Sallallahu alayhi wa sallam, c'est de dire Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Tu seras en train de prononcer cette formule jusqu'à arriver à Hajj al-Aswad avant de dire Allahu Akbar, tu continues. Donc, à chaque étape, les alphas qui vont vous suivre vont vous faire le rappel à chaque étape. Donc, après avoir terminé le tawaf, on vient au niveau de Maqam Ibrahim, si c'est possible. Tout à l'heure, le cheikh a dit en faisant le tawaf, vous pouvez faire le tawaf en passant devant Maqam Ibrahim, quand vous pouvez passer par derrière. Les deux sont valables. Seulement du côté, après Maqam Ibrahim, vous allez voir un demi-cercle au niveau du 3e côté. Un demi-cercle, mais c'est aller jusqu'en haut à peu près 1 mètre quelque chose. L'intérieur, c'est ça qu'on appelle Hijr Ismaïl. Et le prophète a dit, Hijr fait partie de la Kaaba. Donc on doit faire notre tawaf en côtoyant le demi-cercle. Et non en passant au milieu. D'ailleurs, il y a déjà des portillons qui sont faits avec les hommes de la police de la Kaaba qui est là, tu ne peux pas passer par là. Donc forcément, tu dois contourner le petit cercle pour faire ton tawaf. Maintenant, lorsqu'on finit les 7 tours, on ne dit plus, dès qu'on finit le 7e tour, on ne dit plus Allahu Akbar. Dès que tu dis Allahu Akbar, ça veut dire que tu veux faire un autre tour. Alors que le prophète a fait 7, tu ne dois pas faire 8. Donc, après cela, on vient au niveau de Maqam Ibrahim pour faire 2 rakats de nafil. Si tu as la possibilité de l'accomplir proche de Maqam Ibrahim, alhamdulillah. Mais pour le Hajj, même là au moins, ce n'est pas facile.
Si tu ne peux pas le faire, tout espace derrière Maqam Ibrahim, c'est-à-dire c'est un triangle, c'est vaste. N'importe où tu te trouves pour faire les 2 rakats, c'est valable. Ainsi, nous avons terminé la deuxième partie. Maintenant, c'est le trajet, le petit foulée ou bien la marche entre Safa et Marwa. C'est ça qu'on veut commencer comme ça. Iṣẹ́ ẹlẹ́kẹta òun náà ni as-sa'yu bayna Safa wal Marwa, ìyẹn ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Safa sí Marwa. Tí wọ́n ní ìpínlẹ̀ tí a ti yẹn náfílà méjì bí ṣe, à ń lọ sí ibi tí a ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ eléyìí. Ká fi bíbá yìí ṣe Safa, ká fi ọ̀hún yẹn ṣe Marwa. Bí a bá ti dé ibi Marwa náà, Safa, tí wọ́n ní wípé ká ṣe nǹkan tí Ànábì wa sallam tí ó ní ká ṣe ń bẹ̀. Nígbà tí Ànábì dé sallallahu alaihi wasallam ní Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir, la ilaha illallah wahdahu anjaza wa'dahu wa nasara 'abdahu wa hazama al-ahzaba wahdahu. Eléyìí báyìí bí wọ́n bá lè sọ lẹ́ẹ̀mẹ́ta ó dáa púpọ̀, bó bá sì pẹ́ ẹ̀kọ́ṣe náà ni ó sọ, ó ṣe àdúrà níbẹ̀ lẹ́ni tó kọjú mọ́ Kaaba. Safa láwa yìí, èyàn kọjú mọ́ Kaaba yóò ṣe àwọn nǹkan yìí. Lẹ́yìn eléyìí yóò máa lọ sí Marwa, àtọkùnrin wa àti obìnrin wa, lẹ́ni tí ń ṣe àwọn àfikár lọ́lọ́kan ọjọ́ kan, tàbí tó ń ṣe àsọ̀látù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tàbí ń sọ tọrọ fún gbogbo mùsùlùmí, lẹ́ni tá a mọ̀ àtẹni tá a mọ̀, lẹ́ni tó wà láyé àtàwọn tó ti papòdà, tá ń tọrọ fún ara wa, tá ń tọrọ fún ẹni tá a mọ̀ àtẹni tí a mọ̀, tá ń tọrọ fún ìlú wa, tá sì ń tọrọ fún ìjọba wa, tá ń tọrọ fún orí ara wa, tá ń tọrọ fún gbogbo mùsùlùmí lágbàáyé. A máa bá lọ bẹ́ẹ̀ títí bá a ṣe wá ń lọ. Àwa ọkùnrin ká ní àkíyèsí kan, eléyìí báyìí kò kan àwọn obìnrin. Bá a ṣe ń lọ yẹn, a rí nǹkan báyìí lókè, ṣùgbọ́n òkè náà a rí wípé iná vet òun ló wà ń bẹ̀. Iná yìí ń sọ̀rọ̀ fún àwọn ọkùnrin nìkan, kò kan obìnrin ń bẹ̀. Iná náà ń sọ wípé kí àwọn ọkùnrin kí a tó ṣe bí ẹni pọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, ìyẹn ká ṣe nǹkan mọ̀ ní sáàyù níbẹ̀ ní àwa ọkùnrin. Ìjẹ́ tí a bá fi ń lọ bẹ́ẹ̀, tá ń lọ bẹ́ẹ̀, tá ti wá débi ampul vet náà, àwọn ọkùnrin nìkan ohun tá fẹ́ máa ṣe ẹ̀jẹ̀ fún mẹ́rin. Àwọn ọkùnrin á bẹ̀rẹ̀ báyìí, kò dá àdìkárù wa dúró, àwọn àdúrà tá ń ṣe kò dá dúró, a máa ṣe lọ báyìí, a máa ṣe lọ báyìí, a máa ka àwọn nǹkan tá bá mọ̀, a máa yìn Ọlọ́run, a máa gbọ́lọ̀ wọn bá tóbi, a máa bá lọ bẹ́ẹ̀. Àwa obìnrin a máa rìnrìn wa normal. Nígbà tá a bá tó padà rí ampul vet lókè wa báyìí tó wà báyìí, ìyẹn ń sọ fún wa wípé káwọ ọkùnrin tí à ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ ká máa rìnrìn wa nírìn normal títí dé ibi tí à ń lọ. A tó máa padà, a máa rin ìrìn wa nírìn normal, a sì máa ṣe àwọn àfikárò wa títí a fi dé ààyè tí a mọ̀ sí Marwa. A ti dé Marwa báyìí, Marwa tàbí a ti ṣe ẹyọ kan nìyẹn, a ti ṣe ẹyọ kan, a fẹ́ bẹ̀rẹ̀ ìkejì. Bá a ṣe ṣe nígbà tí a wà ní Safa lọ́hùn, bẹ́ẹ̀ náà láti ṣe akọjúmọ́ Kaaba, a sọ ohun tí a sọ ní Safa, a sọ ní Marwa. Tá a bá ti sọ bí ṣe, a tún gbéra, a máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, àtọkùnrin wa àtobìnrin wa, a máa bá lọ bẹ́ẹ̀. Àwọn ọkùnrin nígbà tá a bá tó padà rí wípé a rí ampul vet, iná olómi ewé, a tún bẹ̀rẹ̀ sí ní pọ̀ ṣẹ̀ṣẹ̀ báyìí. Ìyẹn ò dá àwọn ohun tá a fẹ́ máa kà. Kódà tí a bá máa Al-Qur'an ké, ó dá ká máa ka Al-Qur'an nínú azkar lòun náà wà. Kódà òun gan náà ni zikiri tó fi ń tóbi jùlọ. A máa bá lọ bẹ́ẹ̀, a máa bá lọ bẹ́ẹ̀ títí àwọn ọkùnrin lá máa ṣe báyìí o. Ṣùgbọ́n bàbá tó padà rí ampul vet bákan náà, ó ń sọ fún wa pé ká tó máa rìn ní wa gẹ́gẹ́ bá a ṣe máa rìn normal. Ṣùgbọ́n àwọn obìnrin kò sí ìtó kàn wá pẹ̀lú wípé a fẹ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀. A máa bá lọ bẹ́ẹ̀, a máa bá lọ, a máa bá lọ, a máa ṣe àwọn àzìkáàf, a máa dúpẹ́ fọ́lọ́run, a máa ṣe sàlátù fún Ànábì sallallahu alaihi wasallam, a máa tọrọ fún àwọn ẹni tí wọ́n ti kọjá, láwọn ànábì Ọlọ́run, láwọn tí wọ́n jagun sínú Islam. Tá a bá dé bíbá yìí nísìn, ó di méjì. Ohun tá a ṣe tẹ́lẹ̀, a tún ṣe.
a kọjú mọ́ Kaaba, a tún gbéra, a lọ sí Marwa lọ́hùn, ó di 3, a tún padà bọ̀ bẹ́ẹ̀, ó di 4, a tún lọ, ó di 5, a tún padà bọ̀, ó di 6, a tún gbéra, ó di Sọ́fà, a parí ẹ̀ sí Marwa, ó jẹ́ 7. Tí a bá ṣe eléyìí, a ti parí iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta nìyẹn tí a mọ̀ ní as-sa'yu bayna Safa wal Marwa. Donc, le 3e acte à accomplir pour la Umrah, c'est le va-et-vient entre Safa et Marwa. Le mont Safa, dès qu'on arrive là-bas, on fait face à la Kaaba et on dit les askar que le cheikh a prononcé, La ilaha illallah, non, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar 3 fois, La ilaha illallah, wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd, وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وهزم الأحزاب وحده. Donc, ainsi de suite, comme ça, on peut répéter ça aussi 3 fois et après, patienter pour invoquer Allah pour vos besoins. Priez pour tout le monde. Ne soyez pas avare dans votre demande. Priez pour les parents, la famille, le pays. Et priez pour ceux qui sont déjà morts en étant musulmans. Ceux qui sont morts sur la foi au cours de des guerres saintes. Que c'est à travers eux que l'islam est encore vivant aujourd'hui. Priez pour tout le monde. Et vous commencez maintenant le travail entre Safa et Marwa. Tout le monde marche, mais à la différence que lorsqu'on va voir tel que nous avons la couleur verte en haut ici, 2 couleurs vertes, vous allez voir des lumières vertes comme ça, début jusqu'à la fin. C'est une portion de l'espace. Dès qu'on arrive là, les hommes commencent par faire des petits foulées. Des petits foulées, sans faire de grands foulées pour ne pas courir les gens. De faire des petits foulées du début de la lumière verte jusqu'à sa fin. Et après ça, on commence par faire la marche normale. Les femmes marchent normalement, n'ont pas de foulée à faire jusqu'à ce qu'on arrive à Marwa. À Marwa, ce qu'on a fait au niveau de Safa, c'est la même chose qu'on fait. On fait face à la Qibla, on prie, on fait l'askar tel qu'on l'a évoqué tout à l'heure, on prie et en même temps on fait le deuxième tour, c'est-à-dire de Marwa à Safa. Et de la même manière qu'on a dit, dès qu'on trouve la lumière verte, les hommes font de petits foulées jusqu'à sa fin et on marche normalement pour arriver à Safa, ça fait 2. On repart encore à la Marwa, ça fait 3. De Marwa à Safa, ça fait 4. De Safa à Marwa, ça fait 5. De Marwa à Safa, ça fait 6. Et de Safa à Marwa, ça fait 7. Et c'est fini. Et dès qu'on termine, ça veut dire qu'on a terminé le 3e acte de la Umrah. Après, on va nous expliquer le 4e acte. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin alhalqa wa taksir, òun náà ni kí èèyàn fárun àbí kí èèyàn gérun. Eléyìí jẹ́ ti àwa ọkùnrin. Ó dáa púpọ̀ tó bá ṣe pé ọjọ́ tí iṣẹ́ hajj fẹ́ bẹ̀rẹ̀, àsìkò sì kù dáadáa níwájú. Ó dáa púpọ̀ ká fá irun wa. Torí Ànábì wa Muhammad sallam ó tọrọ ìkẹ́ àti ìgẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀mẹ́ta fún àwọn ẹni tí wọ́n fárí. Tí ó ṣe pé ẹlẹ́ẹ̀kẹrin ó wá tọrọ fún àwọn ẹni tí wọ́n gẹrun. Ó ń túmọ̀ sí wípé kéèyàn fárí ó ní ọlá ju kí èèyàn gẹrun lọ. Ìyẹn jẹ́ ti àwọn ọkùnrin. Orí náà a fẹ́ gba gbogbo ẹ̀ pátápátá ni o. A bá sì fẹ́ gẹrun náà kárí wípé a jẹ gbogbo ẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ pé ibì kan ó pọ̀, ibì kan ó lọlẹ̀. Eléyìí nǹkan kan tí Ìsìlámù ń bínú sí ní gbogbo ìgbà. Irú nǹkan tí Ìsìlámù wá ń bínú sí ní gbogbo ìgbà, èèyàn gbọ́dọ̀ sọ pé òun fẹ́ ṣiṣẹ́ hajj àbí ìjọsìn kan fún Ọlọ́run ọba, ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Àwọn obìnrin tí wá àfẹ́ fárun, a sì fẹ́ gẹrun wa nítorí wípé irun ọ̀ṣọ́ ni ó jẹ́ fún obìnrin. Ìsìlámù sì ní kì í ba nǹkan dáadáa, kì í ba ọ̀ṣọ́ jẹ́.
látara àdé yìí àwọn obìnrin wọn pa irun wọn papọ̀ tí wọ́n bá pa irun wọn papọ̀ òkè irun wọn lọ́hùn òdiwọ̀n ohun tí wọ́n fẹ́ gbé ń bẹ̀ kò ní ju ìdá kan nínú ìdá mẹ́ta tí ìka ọwọ́ pín sí lọ ẹntì ẹ̀ òun ni nǹkan tí obìnrin fẹ́ gbé ní inú orun ẹ̀ ní òkè pátápátá òun ló fẹ́ yọ kúrò níbẹ̀ tó bá ti ṣe eléyìí ó ti ṣe nǹkan tí Islam ní kí ó ṣe látara bẹ̀ a máa sọ fún wa wípé iṣẹ́ umura wa ó ti parí àwọn tó ṣe wípé umura onígbẹdẹmukẹ ni à ń ṣe tí a mọ̀ sí àtàmọ́tún gbogbo ohun tá a kà tẹ́lẹ̀ wípé ìwọ ni 9 fún ọkùnrin ni o 9 fún obìnrin ni o gbogbo àwọn nǹkan náà ó ti padà di ẹ̀tọ́ fún yàn lẹ́yìn náà a máa wá retí ọjọ́ tí ṣe hajj tí ó bẹ̀rẹ̀. Donc, le 4e acte de la Umrah, c'est de couper les cheveux. Pour les hommes, soit ils vont raser, soit ils vont couper les cheveux, la coupure. Seulement, si on voit qu'il y a assez de temps encore, et compte tenu de la vitesse avec laquelle les cheveux poussent chez les uns ou les autres, on peut raser le temps que cela pousse et qu'on puisse encore raser pendant le Hajj. Parce qu'on a 2 fois rasé pour couper les cheveux. Maintenant, chez la femme, elle rassemble tout son cheveu. Le bout là, c'est ça qu'il faut couper. Parce que les cheveux font partie de la beauté de la femme. Et Allah aime ce qui est beau. Il ne détruit pas ce qui est beau. Par conséquent, lorsqu'on prend notre droit, vous allez voir que chaque droit est divisé en 3 parties. Le 1/3, ce qui est au bout là, c'est ça, c'est cette longueur de cheveux que vous allez couper au bout comme ça. Donc, nous sommes à Cotonou. Tout ce qui est interdit maintenant est devenu licite. Tout ce qui était illicite pour nous pendant la Umrah, elle devient licite. Les époux, s'il y a possibilité, pas de problème. Naam, lẹ́yìn tí iṣẹ́ umrah ti parí, a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ hajj báyìí. Iṣẹ́ hajj ó máa ń bẹ̀rẹ̀ nígbàtí oṣù Dhul-Hijjah tí a mọ̀ sí oṣù kejìlá tó bá ń di ọjọ́ ẹlẹ́ẹ̀kẹjọ. Ẹ rí wípé èmi náà ti bọ́ sí gbẹdẹmukẹ, mo ti wọ aṣọ ta ní kéèyàn máa wọ̀, ó ń túmọ̀ sí wípé a ti gbé ìrọ̀mù kalẹ̀, gbogbo ohun tó jẹ́ ìwọ̀ ó ti di ẹ̀tọ́ fún wa. A máa wá retí ọjọ́ kẹjọ oṣù Dhul-Hijjah, ìgbà yẹn la fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ hajj. Iṣẹ́ hajj a lè fi ọjọ́ 5 ṣe, a sì lè fi ọjọ́ 6 ṣe. Kò sí èyí tá a ṣe nínú méjèèjì tó bá ti jẹ́ ìbámu sílànà tọ́lọ́run gbé fànábì sallallahu alayhi wa sallam, ó bọ́ sí ó sì wọlé. Ǹjẹ́ látara àdí èyí, ọ̀nà tí a gbà ṣàlàyé iṣẹ́ hajj fún wa, òun náà ni ọ̀nà ọjọ́ kọ̀ọ̀kan tá a sọ pé a lè lo ọjọ́ 5 ká fi ṣe ó bọ́ sí, a lè lo ọjọ́ 6 ká fi ṣe ó bọ́ sí. Ọjọ́ alákọ̀ọ́kọ́ kí la fẹ́ ṣe, ọjọ́ kejì kí la fẹ́ ṣe, ọjọ́ kẹta títí tá a fi ṣe àwọn ọjọ́ náà. Ọjọ́ alákọ̀ọ́kọ́ a ní nígbà tí ó bá di which Dhul-Hijjah ti ọdún náà, òun la fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Lẹ́yìn tá a ti wẹ̀, tá a ti kí Salatul Fajr ìrun àsùbá, àbí lẹ́yìn tá a kásùbá bùṣe, òun ni awẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé ìwẹ̀ náà fún wa wá lọ pé irú àwọn ìwẹ̀ tá a máa ń wẹ̀ nígbà tá a bá fẹ́ lọ jímọ̀ àbí jánábà ní ọlọ́kan ọjọ́ kan tó ní àlùwàlá nínú. Bàbá ti wá ṣe eléyìí, ààyè wa níbi tá a gbé wà náà, ibẹ̀ ni a fẹ́ wà, ilé ni o, hòtẹ́ẹ̀lì ni o, ibẹ̀ náà láti fẹ́ gbé ìhrọ́mù wa. A fẹ́ sọ wípé a tún lọ síbì kan náà. Ilé wa bí tí wọ́n gbé wa sí, hòtẹ́ẹ̀lì tí wọ́n gbé wa sí, ibẹ̀ láti fẹ́ gbé ìhrọ́mù. Báwo ni ìhrọ́mù ti bẹ̀? Lẹ́yìn tá a ti ń bẹ nínú àlùwàlá, ó dá ká yan náfílà 2 kó máa jẹ́ sunnatul wudu ti àlùwàlá, ó bọ́ síbẹ̀. Torí ohun tá a mọ̀ ní àníyàn umrah àbí àníyàn hajj, èyí tó dáa jù kó máa jẹ́ lẹ́yìn ìrun.
ó bá jẹ́ ìrun ọ̀ranyàn àbí ìrun tó bá jẹ́ náfìlà. A fẹ́ wá dà níyàn, àníyàn méjì náà ni a fẹ́ dà. Àníyàn alákọ̀ọ́kọ́ tọkàn tẹ̀mí, èmi ó dà níyàn ilé yẹn. Àníyàn èyí tá a fẹ́ sọ jáde, ẹ̀yin ni màá béèrè lọ́dọ̀ yín nígbàtí mo bá fún yín ní exam, àpèjúwe bá a ṣe dà níyàn ti umrah. Náà mo ti wẹ̀, mo ti ṣàlùwàlá, mo ti gbé aṣọ mi padà. Gẹ́gẹ́ bá a ṣe sọ, a mú aṣọ náà sí Donc, tel que le chef a expliqué tout à l'heure, on a terminé la Umrah, on sera à la Mecque, à la vie normale, jusqu'au 8e jour de Dhul Hijjah. Et c'est le 8e jour de Dhul Hijjah là, le jour de, c'est-à-dire le mois de Hajj, son 8e jour, qu'on va accomplir le Hajj. Le Hajj s'accomplit en 5 ou 6 jours, selon la volonté de tout un chacun. On va nous l'expliquer tout à l'heure. Donc, le 8e jour, on reprend l'ihram. L'homme, tel qu'on l'a fait pour la Umrah, c'est dans notre hôtel qu'on prend le bain. Ce n'est pas on va aller quelque part. C'est dans notre hôtel qu'on prend le bain rituel qu'on a dit tout à l'heure. C'est le même bain qu'on a fait pour la Umrah, c'est-à-dire le bain qu'on prend pour faire Janaba ou bien lorsqu'on est en état d'impureté, c'est le même bain. Seulement, c'est l'intention qui diffère. L'intention là, on va nous le dire tout à l'heure. Donc, dès qu'on finit l'intention, ce qui suit, on va nous le dire. Ọjọ́ alákọ̀ọ́kọ́ tí a bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo ti múra báyìí, mo fẹ́ dàníyàn. Mo fi sínú ọkàn mi, sínú ẹ̀mí mi, wípé mo jẹ́ pé Ọlọ́run ọba lẹ́ni tí ń ṣiṣẹ́ hajj fún Ọlọ́run. Màá fi sí ẹ̀mí bẹ́ẹ̀. Lẹ́yìn náà, màá wá sọ jáde. Sísọ jáde mi, kí ni mo fẹ́ sọ? Màá sọ wípé làbáyíká, kí ni mo fi pa kí la fẹ́ ṣe nísìn? Naam, làbáyíká kí la fẹ́ sọ? Làbáyíká hajji. Òun náà sọ fún ẹ, wọ́n ní làbáyíká hajji. Kọ́lọ́n kó san àwọn bàbá wa ní ẹ̀san rí. Wọ́n gbìyànjú tí èsì tàbí ṣùgbọ́n bẹ̀. Wípé a sọ wípé làbáyíká hajji, bẹ́ẹ̀ ni hajji la fẹ́ ṣe. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ àwọn elédè wọ́n sọ fún apẹ́rọ́ ká má ṣe bẹ́ẹ̀, ká pè gẹ́gẹ́ bó ṣe ká pè. A sọ wípé labbaika hajjan, àbí ká sọ wípé labbaika Allahumma hajjan. Kò sí tí ń sọ nínú méjèèjì tí ó bọ́ sí. Donc, pour formuler l'intention, l'intention se formule de deux manières. La première manière c'est de formuler l'intention dans notre corps intérieur, dans notre cœur, en disant à Allah, je réponds à ton appel pour accomplir un hajj. Je réponds à ton appel, oh Allah, pour accomplir un hajj. Et en arabe, on va dire labbaika hajjan ou bien labbaika Allahumma hajjan. Naam, tàbá ti sọ bẹ́ẹ̀ bù ṣe, a ti dàníyàn nìyàn. Gbogbo ohun tá a kà fún wa tẹ́lẹ̀ wípé ó ti di ẹ̀tọ́ fún wa. Nǹkan mẹ́sẹ̀ẹ̀sán tọkùnrin ó ti padà di èèwọ̀ fún. Nǹkan mẹ́sẹ̀ẹ̀sán tí obìnrin ó ti padà di èèwọ̀ fún òun náà nítorí pé ó ti dàníyàn. Yóò máa wá ní labbaika Allahumma labbaik, labbaika la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Eléyìí ni ó máa sọ. Tí òòrùn bá ti yọ, wọ́n gbéra, ó di Mínà, ibẹ̀ ni wọ́n wà. Mínà yìí, táyílá bá tó, wọ́n kírun àyílà yẹn, wọ́n gbóhùr méjì lásìkò ẹ̀. Wọ́n máa ṣe làbáíkà, wọ́n yìí sì máa ṣe àwọn àfikárì ní ọlọ́kan òjọ́ kan. Táwọn àfáà bá ń bẹ láàrin wọn, wọ́n máa ṣe wáàsí fún wọn ní ọlọ́kan òjọ́ kan. Bákan náà, tí alásàrí bá tó tí wọ́n kí ní méjì lásìkò ẹ̀, tí mọ́gíríbì tó, wọ́n kí òun ní mẹ́ta ẹ̀ ní àsìkò ẹ̀, tí ṣáyí bá tó, wọ́n kí méjì ní àsìkò ẹ̀. Iṣẹ́ ọjọ́ yìí ó parí nìyẹn. Ó jẹ́ iṣẹ́ ọjọ́ àkọ́kọ́ tí a bẹ̀rẹ̀ iṣẹ́
tí ń ṣe ọjọ́ ẹlẹ́ẹ̀kẹjọ nínú oṣù Dhul-Hijjah. Donc, le 8e jour de Dhul-Hijjah, après avoir formulé l'intention, tout ce qui est interdit pour la Umrah devient aussi encore interdit jusqu'à ce qu'on va terminer le Hajj. Maintenant, on va prendre le départ de la Mecque pour Minan. Arrivé à Minan, nous allons accomplir les prières à l'heure fixée pour chaque prière. Zohor, on va l'accomplir à son heure, mais avec 2 rakas. Asr aussi 2 rakas. Maghrib ne change pas et la prière du Isha aussi ne change pas. Ainsi, on a terminé la journée du 8e jour de Dhul-Hijjah. A bẹ̀rẹ̀ ọjọ́ kejì pẹ̀lú ìrun àsùbá. Tí a bá kí ìrun àsùbá bù ṣe, ó di ọjọ́ kejì tá bẹ̀rẹ̀ iṣẹ́, ó ń jẹ́ ọjọ́ kẹsàn-án oṣù Dhul-Hijjah. Eléyìí náà ni ọjọ́ tí a mọ̀ sí Yawm Arafah, ọjọ́ Àrọ̀fá. A bẹ̀rẹ̀ sí ní ṣe gbólóhùn làbáíkà tá ń bábọ̀ náà tẹ́lẹ̀, a máa ṣe. Bàbá wa ń ṣe tó bá wá di wípé oòrùn bá yọ ní ọjọ́ kejì tá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tí ń ṣe ọjọ́ Àrọ̀fá yìí, wọ́n gbé wa ó di Àrọ̀fá. Ibẹ̀ ni a lọ ṣe ọjọ́ ti ẹlẹ́ẹ̀kẹsàn tí Dhul-Hijjah tí ń ṣe ọjọ́ kejì tá bẹ̀rẹ̀ iṣẹ́ tá fẹ́ ṣe ń bẹ̀. Nígbàtí a bá dé Àrọ̀fá tá ń ṣe labbaik Allahumma labbaik tá ń ṣe lọ bẹ́ẹ̀. Bákan náà àdúrà míì tó wà tí Ànábì wa Muhammad sallam tí ó pè wá sí díẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó sọ. Ó ní khayru du'a yawmi Arafah wa khayru ma qultu ana wan nabiyyuna min qabli la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Ó pé àdúrà tí ó dáa jù àdúrà ọjọ́ Àràfá ni o, èyí tí mi sì sọ lọ́jọ́ náà àti àwọn ànábì tí wọ́n ṣíwájú mi, òun ni gbólóhùn tá sọ nísìnyẹn la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Ó dáa ká jẹ́ kóhun náà pọ̀ pẹ̀lú làbáíkà tí a bá ń ṣe. Tásìkò ìrun àyílà bá tó tí wọ́n pèrún, a kí àyílà wa méjì. Assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah. A gbé kọ́ mọ́ asiri lẹ́ẹ̀kan náà, a kí asiri òun náà ní méjì, assalamu. Eléyìí báyìí òun ni a ń pè ní jamu takdim. Òun náà ni wípé a fa ìrun alásàrì, a fa lọ sí iwájú yẹn ní àyè Dhuhr. Báyìí náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ṣe ní ọjọ́ yìí. Kí láǹfààní tó wà níbi ilé yìí? Káyé lè bá gba alálàájì àti alálàájà láti lè pèrè Ọlọ́run, láti lè ṣe àdúà, láti lè yin Ọlọ́run, láti lè dúpẹ́ fún Ọlọ́run, láti lè ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, láti lè fi tọrọ ìkẹ́ ìgẹ̀ fún àwọn ẹni ire tí wọ́n ti lọ àti àwọn ẹni tí ó pé wọ́n kù, láti lè tọrọ nǹkan tí yẹn bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti láti lè fi Ọlọ́run ọba wáṣọ níbi nǹkan tí yẹn ò bá fẹ́ yálà fórí ara ẹni ni àbí fún ẹlòmíì. Ààyè yìí ààyè àdúrà ni tí yẹn máa ṣe lọ bẹ́ẹ̀ títí tó bá wá ń súnmọ́ wípé òòrùn múra àti wọ̀, ó tún dáa jù kéèyàn á kọjú mọ́ Kaaba, kéèyàn tẹ́wọ́ èèyàn méjèèjì, kéèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà ní kíkankíkan. Báyìí náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló ṣe ní ààyè yìí. Eléyìí lè yàn máa ṣe títí òòrùn fi wọ̀. Tí òòrùn bá wọ̀, mọ́gíríbì tó nìyẹn, èèyàn ní kí mọ́gíríbì níbẹ̀ nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam mọ́gíríbì bá níbẹ̀, òun náà kí mọ́gíríbì níbẹ̀, á wà gbéra kó níbẹ̀, ó di ààyè kan tí a ń pè ní Muzdalifa tá a bá dé yìí, àsìkò ìṣáì ti tó. Ibẹ̀ láti kí ìrun mọ́gíríbì wa mẹ́ta. Tàbá sálámà wípé assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah. A kí ìrun ìṣáì wa méjì. Tàbá kí ní méjì báyìí, èyí tó kù òun náà ni kí a fi ẹ̀gbẹ́ wa lélẹ̀ kí a sùn. Báyìí náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun ló ṣe ní ààyè yìí, gẹ́gẹ́ bí Jábìr ọmọ Abdullah èyí radiyallahu anhu wa ni sahaba tajma'in tó gba ìròyìn iṣẹ́ hajj Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam tó gbà wá fún wa. Donc, après avoir terminé le premier jour du Hajj, qui est le 8e jour de Dhul Hijjah, le lendemain matin, on va accomplir la prière de l'eau, comme d'habitude. Et c'est après ça qu'on va faire notre départ pour l'espace de Arafat. Tout à l'heure, j'ai oublié une partie, le fait de faire Askar. Lorsqu'on arrive à Minan, on continue de faire les zikr et en évoquant Allah tel qu'on l'a fait les autres jours aussi. Et tout à l'heure, Inch'Allah, je pense qu'on va nous distribuer des polycopes là sur lesquels il y a toutes les prières à formuler à chaque étape. C'est une parenthèse. Donc, lorsqu'on arrive à Arafat, le prophète sallallahu alayhi wa sallam a dit la meilleure des supplications, c'est les supplications, les demandes que le doigt on a fait le jour de Arafat. Et la meilleure des zikrs que moi, le prophète sallallahu alayhi wa sallam, je prononce à Arafat et que tous les prophètes ont prononcé le jour de Arafat, c'est le zikr La ilaha illallah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Donc c'est ce zikr que nous allons faire tout au long de la journée du jour de Arafat, en plus des supplications que nous allons faire. Lorsqu'il sera l'heure de la prière du Zuhur, nous allons accomplir, après les ablutions, la prière du Zuhur jumelée avec la prière de Asr. C'est comme ça le prophète sallallahu alayhi wa sallam l'a fait. Et le bénéfice qui découle de ça est que c'est pour permettre aux pèlerins de bénéficier plus de leur temps à supplier Dieu, à demander chez Dieu, à exposer devant Dieu leurs besoins. Tel que nous l'avons dit, ne soyez pas avares, ne demandez pas pour vous seuls, priez pour tout le monde. Votre pays, celui qui est à côté de vous et qui n'est pas musulman, vous pouvez prier pour que Dieu le guide. Tous ceux qui sont vos amis, priez pour tout le monde en un mot. Par contre, pour les morts, le musulman ne peut prier pour les morts musulmans. Interdiction formelle de prier pour les morts qui ne sont pas musulmans. Les non-musulmans ne bénéficient pas de la prière tant qu'ils ont déjà quitté ce bas monde. Seuls les musulmans. Donc, ceci dit, la prière de Maghrib va certainement nous rattraper à l'espace de Arafat, mais nous n'allons pas l'accomplir là-bas. C'est ainsi que le prophète l'a fait. Nous allons quitter l'espace Arafat en direction de Muzdalifa. Quelle que soit l'heure où on arrive à Muzdalifa, nous allons accomplir la prière de Maghrib et d'Isha jumelés ensemble. Maghrib 3, la prière d'Isha 2. Automatiquement, nous avons terminé la prière d'Isha. Couchez-vous là-bas. Ce n'est pas un endroit où il y a le confort, c'est la poussière. Sauf celui qui aura, comment on l'appelle, ton sanat ou bien petite couchette. Couchez-vous automatiquement, c'est comme ça le prophète l'a fait. Ceci pour vous permettre de vous reposer convenablement parce qu'il y a du travail devant. Vous vous êtes donné pendant 2 jours successifs, c'est bon de vous reposer, tel que le prophète l'a fait. Et après ce repos, le matin, on va accomplir la prière de Fajr. Celui qui aurait retrouvé, celui qui se serait réveillé avant l'heure de Fajr, il peut continuer ses askar en demandant le pardon de Dieu plutôt, en priant à Allah jusqu'à la prière de Fajr. Lẹ́yìn tí a bá sọ tí a bá jíbù ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, òun náà ni a kírun Salatul Fajr, ìrun àsùbá. Tá bá kírun àsùbá bù ṣe, ohun tó kàn òun náà ni wípé ibi tá gbé wà ní Muzdalifa náà, ká má sọ wípé à ń lọ sí mọ́sálásí kan àbíbá kan, gbogbo ibikíbi tá bá dúró sí l'Árafá ni ààyè tí Ìsìlámù ní ká dúró sí ibẹ̀ ni.
gbogbo obìnrin tá bá sì dúró ní Muzdalifa mọ́kífù ni ibi tí Islam ní ká dúró sí ni ibẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà lẹ́yìn tá bá kírun Salatul Fajr bù ṣe tá bá wá ṣàkíyèsí pé ojú ọ̀run ó fẹ́ máa mú àwọ̀ àyìnrín wá ìyẹn kùlẹ̀ zul gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé tóòrùn bá fẹ́ yọ a máa rí nǹkan bí kùlẹ̀ zul ní sánmà àsìkò yìí ń sọ fún wa pé ká fi Muzdalifa tá wà sílẹ̀ eléyìí ni ọjọ́ kẹta èyí tó ṣe pé a bẹ̀rẹ̀ iṣẹ́ tí ń ṣe ọjọ́ kẹwàá oṣù Dhul-Hijjah tí ń ṣe ọjọ́ ọdún iléyá a wà kó ní Muzdalifa ní àsìkò tá a sọ yìí síwájú kí oòrùn tó yọ a máa lọ sí Mínà nígbàtí a bá dé Mínà tó bá ń wà a lè ṣá òkò èyí tá a fẹ́ jù kúrò ní Muzdalifa ó bọ́ sí tó bá sì ń wà a lè dé Mínà ká ṣá òkò tí a fẹ́ jù iṣẹ́ mẹ́rin òun ló wà fún wa ní ọjọ́ yìí tó ṣe pé a fẹ́ ṣe bí a bá ti ṣe méjì nínú ẹ̀ àbùṣebùṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ní kó má ṣe èèwọ̀ ni gbogbo ẹ̀ ti di ẹ̀tọ́ fún àyàfi ohun tí a mọ̀ ní àjọṣepọ̀ láàrin lọ́kọláya tọ́lọ́n bá ní kí èyí tí a sọ yìí kí ó yé iṣẹ́ alákọ̀ọ́kọ́ tá a fẹ́ ṣe a ti wà ní Mínà oòrùn yọ a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ alákọ̀ọ́kọ́ àwọn ọkùnrin bá ṣe wà iná la fẹ́ wà o ẹ rí wípé aṣọ mi ní èyí ọwọ́ síta o gbogbo ohun tí mo ń ṣe pátápátá abẹ́ aṣọ ni ó wà bẹ́ẹ̀ náà ni yóò wà a wà gbéra a lọ ju òkò tí a fẹ́ jù méje ní lọ́jọ́ yìí ibi tí wọ́n ti ń jù kò ní Mínà ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta ni gbogbo ẹ̀ Mínà ló wà ṣùgbọ́n òkò tá a fẹ́ jù lọ́jọ́ yìí nínú Mínà ló wà òun ló kọ̀bù sí ibi tí ilé Mọ́kà gbé wà òun la kọ́kọ́ fẹ́ jù ní ọjọ́ yìí òun ni wọ́n ń pè ní al-Jamratul Aqaba ay al-Kubra ẹ̀rí náà. Donc, on a terminé avec la prière de l'aube à Muzdalifa. Ceci qui est le 3e jour des travaux de Hajj, qui est le 10e jour de Dhul-Hijjah, le mois de Hajj. Donc, ce jour-ci, dès qu'on finit la prière de l'aube, on patiente jusqu'à ce que l'aube naissante apparaît, sans que le soleil ne sorte. C'est-à-dire le ciel est pratiquement jaune à l'aube là. C'est en ce moment qu'on va quitter Muzdalifa pour venir à Mina. Ce jour-ci, nous avons 4 choses à faire. La première, c'est la lapidation. On peut choisir les cailloux. On veut lancer, c'est de petites pierres. On va nous montrer ça. C'est simple dans la main du chef. C'est de petites pierres où nous pouvons déjà choisir le nombre qu'on doit lancer. On va nous expliquer ça tout à l'heure. Je vais vite avancer. Vous pouvez compter au moins 49 ou 70 pierres là-bas. Ou bien vous venez à Minan pour ramasser les pierres. On va vous expliquer à chaque étape combien il faut lancer et par jour. Non. Là où on veut faire la lapidation, il y a 3 steps sur lesquels on peut lancer. Le jour qui est le 10e jour, c'est-à-dire le jour de la fête de Tabaski, c'est sur le step, la dernière step qu'on veut lancer. Le chef va continuer. Ibi oko àkọ́kọ́ ká fi lè ṣe example. Gẹ́gẹ́ bí pòtó ńlá tó fẹ̀ dáadáa ni, ṣùgbọ́n wọ́n ṣe ògiri yíká tó giri náà tó fẹ̀ gan. Bá a bá fẹ́ ju òkò náà, òkúta kéékèèké ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, òkò wẹ́wẹ́ ni a fẹ́ jù kìí ṣe ohun tó tóbi. Tá a bá fẹ́ ju òkò náà, tí wá ní ká ṣọ́ àwọn nǹkan méjì kan. Alákọ̀ọ́kọ́ nínú kó bá pòtó ìyẹn ògiri tó wá ń dúró tí wọ́n mọ tó tóbi náà tó fẹ̀ náà nínú kó bá ọ̀kan nìyẹn àbí kí ó wọnú gbàgede tí wọ́n fi yí ká ó bọ́ sí. Kò bá jẹ́ pé ó bá pòtó náà ní ògiri tó wá ń dúró náà àbí ó wọnú ògiri tí wọ́n fi yí ká ní ó bọ́ sí kó má bọ́ síta. Èyí tá a bá jù tí ó bá bọ́ síta ká máa mọ̀ wípé àwa mi a fi rọ́pò ẹ̀. A fẹ́ wá bẹ̀rẹ̀ òkò náà. Ibi ìjòkó alákọ̀ọ́kọ́ a ní gbogbo ẹ̀ pátákátá mẹ́tẹ̀ẹ̀ta inú Mínà ló wà. Ṣùgbọ́n èyí tá a kọ́kọ́ fẹ́ jù lọ́jọ́ ọdún
tí ń ṣe ọjọ́ kẹta tá a bẹ̀rẹ̀ iṣẹ́ tí ń ṣe ọjọ́ ọdún Iléyá ọjọ́ kẹwàá Dhul-Hijjah òun náà ni èyí tó wà ní kòtè ibi tí Mákà wà. Eléyìí ká fi ṣe àpèjúwe wípé òun ni al-Jamratu Sughra, ibi ìjókòó kékeré. Eléyìí ká fi ṣe àpèjúwe wípé ibi ìjókòó èyí tó wà láàrin al-Jamratul Wusta ẹni fún aláyé mẹ́ ẹjọ́ má bínú excusez-moi. Eléyìí òun ni ibi ìjókòó ńlá al-Jamratul Kubra awwal Aqaba, òun ló wà ní ibi tí ìlú Mákà wà. Òun la fẹ́ bẹ̀rẹ̀ ní ọjọ́ ọdún Iléyá tí ń ṣe ọjọ́ kẹwàá oṣù Dhul-Hijjah tó tún ṣe ọjọ́ kẹta èyí tó ṣe wípé a bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Tá bá fẹ́ wá ju òpó náà a rí wípé a gbé Káàbà sí ọwọ́ òsì wa. Tá bá ti gbé sọ́wọ́ òsì, mùsùlùmí tó bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan yóò máa sọ gbólóhùn bísmìláì. Tá bá fẹ́ ju òpó náà a sọ gbólóhùn bísmìláì. Tá bá ti sọ bísmìláì, jíjù kọ̀ọ̀kan tá bá fẹ́ máa jù a máa fi gbólóhùn Allahu Akbar. Et pour commencer, on va danser en fonction de ça, Bismillah, Allahu Akbar. C'est lorsqu'on va commencer seulement comme une Bismillah. Pour le reste, c'est toujours Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. De la même manière où on faisait tawaf, on a dit Bismillah, Allahu Akbar, et pour le reste, on dit Allahu Akbar, Allahu Akbar. C'est de la même manière, lorsqu'on veut lancer les pierres au début du Bismillah, et le reste, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar 7 fois. Et dès qu'on finit cela, on revient. Ça, maintenant, pour la lapidation, en quittant Muzdalifa, on sera en train de répéter la formule, la paix, comment on appelle, la paix, la chérie, la paix, la femme, la wanin, la chérie, on sera en train de répéter cette formule jusqu'à la lapidation. Lorsqu'on finit la alhamdulillah, ìjọba ti gbé ètò kalẹ̀ wípé ká máa san iye báyìí tó jẹ́ owó ẹran. Tá bá ti san owó yìí, ó dájú wípé ẹran wa ó ti di nǹkan tí ó jẹ́ pípa ní ọjọ́ náà. A ti ṣe iṣẹ́ méjì nínú iṣẹ́ mẹ́rin. Bí a bá ṣiṣẹ́ méjì nínú iṣẹ́ mẹ́rin, gbogbo ohun tá a sọ fún wa kó jẹ́ èèwọ̀, ó ti padà di ẹ̀tọ́ fún wa. Àwa tí a jẹ́ ọkùnrin, a lè pààrọ̀ aṣọ wa ká bọ́ sí aṣọ ilé gẹ́gẹ́ bí àlàyé tí a ti ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n nǹkan kan òun ni agbọ́dọ̀ dé díẹ̀, òun náà ni àjọṣepọ̀ láàrin lọ́kọ-láya kò lè wáyé títí tí a fi sọ̀kalẹ̀ lọ sí Mákà tí a sì rí wípé a ṣe tọ̀wáfù, a sì ṣe as-sa'yu bayna Safa wal Marwa. Tá bá ti ṣe eléyìí, ìgbà yẹn gbogbo nǹkan látòkè délẹ̀ ó di ẹ̀tọ́ fún wa. Wọ́n ti pa ẹran fún wa, a ti ṣiṣẹ́ méjì. Iṣẹ́ ẹlẹ́kẹta òun náà ní kí ni al-halqa wa taksir, òun náà ní ká fárí àbí ká gé irun wa. Ká fárí ó dáa jù ní ọjọ́ yìí, ìyẹn fún àwọn ọkùnrin. Àwọn obìnrin a ti ṣàlàyé bí a ṣe fẹ́ gé irun fún wa nínú Umrah, bẹ́ẹ̀ náà ni a fẹ́ gé nínú Hajj. Iṣẹ́ kan tó kù òun náà ni pé tó bá rọrùn fún wa láti lè lọ sí ìlú Mákà ká lọ tawaf ní Kaaba gẹ́gẹ́ bá a ṣe tawaf nígbàtí a ṣe Umrah. Ṣùgbọ́n a nílò wípé kó jẹ́ wípé aṣọ tá a wọ̀ tá a fi gbé ihram tá a fi dàníyàn òun la fẹ́ lò. Aṣọ lé aṣọ wa òun náà ni ká wọ̀ ká fi tawaf méje pẹ̀lú bá ṣe ṣàlàyé fún wa. A sì sọ wípé níbẹ̀ àwọn ọkùnrin kò sí wípé bóyá mẹ́ta àkọ́kọ́ afẹ́ ṣe bí ẹni kọ́ ṣẹ̀ṣẹ̀, kò sí yẹn bẹ̀. Àárín wa normal. Bákan náà tàbá tọ̀wáfù náà kò ṣe ààyàn fílà méjì gẹ́gẹ́ bí Ànábì ṣe máa ń ṣe sallallahu alaihi wasallam nígbà tó bá tọ̀wáfù ṣe. Lẹ́yìn ẹ̀ á lọ sí ibi tá a ti fẹ́ ṣe ohun tá a mọ̀ ní Safa sí Marwa. Á ṣe òun náà gẹ́gẹ́ bí ìròyìn
èyí tó ṣe wípé a ṣàlàyé fún wa nígbà tá à ń ṣàlàyé ti Umrah bàbá ṣe eléyìí dandan ni fún wa ká padà sí Mínà, a gbọ́dọ̀ sùn Mínà ní alẹ́ ọjọ́ yìí. àwa tó bá ṣe wípé a rí pé a lè wá sí Mákà káwá tọ̀wá káwá sásàfà sí Márúwà, ká tọ́jú tọ̀wáàfù wa àti sàfà sí Márúwà wa, ká tọ́jú ẹ̀dìgbà tá a fẹ́ parí gbogbo iṣẹ́ Mínà tí a wà padà sílùú Mákà. tá a bá wá dé Mákà, tọ̀wáàfù tá a ṣe tẹ́lẹ̀, sàfà sí Márúwà tá a sá tẹ́lẹ̀, a padà wá yanjú ẹ̀. eléyìí jẹ́ iṣẹ́ ọjọ́ kẹwàá Dhul-Hijjah tí ń ṣe ọjọ́ ọdún Iléyá, tí ń ṣe ọjọ́ kẹta èyí tá a bẹ̀rẹ̀ iṣẹ́. Donc, après, ça fait la première lapidation. Le jour de la Tabaski, qui est le deuxième jour de Arafat, entre Muzdalifa, on vient faire la lapidation. Il y a 4 actes qu'on doit poser ces jours-là, qui sont recommandés à accomplir ces jours. La première, c'est la lapidation. La seconde, c'est de se raser la tête ou de couper les cheveux tel qu'on l'avait fait pendant la Umrah. Troisième chose, on a déjà dit, on l'appelle l'immolation de la bête. Ce n'est pas, cette bête-là n'est pas la bête de la Tabaski. C'est le fait que nous sommes désacralisés après avoir accompli la Umrah de revenir à la vie normale. Donc, c'est cette bête-là qu'on immole en remplacement du fait qu'on s'est désacralisé. Cette bête-là, il y a déjà une organisation autour. Ceux qui nous accompagnent vont nous indiquer comment le faire. L'État saoudien a déjà mis des dispositions, le ticket pour lequel vous allez payer, donnez votre nom, même votre numéro de téléphone si vous voulez, de manière que le 10e jour, lorsqu'on immole la bête, il y a un message qui va vous venir pour vous dire qu'on a déjà immolé votre bête. Donc, cette immolation est déjà acquittée. Vous avez déjà fait la lapidation. Vous avez déjà rasé la tête. Parmi ces choses-là, si vous l'accompagner, vous pouvez déjà enlever votre ihram. Maintenant, si vous avez la santé nécessaire pour venir, pour aller à la Mecque, vous pouvez déjà aller à la Mecque, accomplir le Tawaf et le Safa, le va-et-vient Safa et Marwa. Si toutes ces choses sont, accomplies, vous êtes quitte de tous les interdits. Même les époux peuvent aller s'amuser comme ils le veulent. Seulement si le Tawaf et le Safa et Marwa ne sont pas accomplis le même jour, vous revenez à la vie normale. Seulement les époux ne peuvent pas s'amuser. Il faudrait nécessairement accomplir le Tawaf et le Safa et Marwa pour que cela ne soit possible. Lẹ́yìn tí a ti parí iṣẹ́ ọjọ́ ọdún Iléyá tí ń ṣe ọjọ́ kẹwàá Dhul-Hijjah tí ń ṣe ọjọ́ kẹta ìta bẹ̀rẹ̀ iṣẹ́, a tún wà ní Mínà táwà. Ká má gbàgbé ìrun tí bá ń bá wá ń bẹ̀ tó bá ti jẹ́ ìrun olóko mẹ́rin a máa kí ní méjì méjì, ìrun olóko mẹ́ta gẹ́gẹ́ bí bọ́bíbì mẹ́ta ní ànídìkù, ìrun olóko méjì ìrun àsùbá méjì lòun náà ànídìkù. A wá sùn, tá a bá wá sùn, tá a bá padà jí pẹ̀lú Ọlọ́run, a bọ̀ sí ọjọ́ kẹrin èyí tá a bẹ̀rẹ̀ iṣẹ́ tí ń ṣe ọjọ́ kejì Iléyá tí ń ṣe ọjọ́ kọkànlá oṣù Dhul-Hijjah. Iṣẹ́ tá a fẹ́ ṣe ní ọjọ́ yìí, a fẹ́ ju òkú ní gbogbo ohun tá a máa wá ṣe gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, bí gbólóhùn ọba tóbi ní, kò sí ọ̀rọ̀ làbáyíká ń bẹ̀rù gẹ́gẹ́ bá ṣe sọ fúnra wa pé ó ti tán sí di òkúta jù ní àná. Òkúta fẹ́ wájú lẹ́nì òkú ìdùdùkú mẹ́tẹ̀ẹ̀ta láti fẹ́ ju òkú, ṣùgbọ́n àsìkò tá a fẹ́ jù lẹ́yìn ìgbà tí ìrun Zuhur ìyẹn àyílà tí ó bá tó, ìgbẹ̀yìn la fẹ́ bẹ̀rẹ̀ sí ní ju òkú náà.
ibùjókòó alákọ̀ọ́kọ́ èyí tó ṣe wípé àjùlánà yẹn ta pé ní al-jamratu sughra ibẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀ tí mùsùlùmí bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan yóò sọ bismillah lẹ́yìn náà yóò wá bẹ̀rẹ̀ iṣẹ́ tó bá fẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn tí mo ti sọ bismillah Allahu akbar Allahu akbar àájú bẹ́ẹ̀ yóò pè méje nínú kó bá òpó ìyẹn kò tó wá dúró náà àbí kókó sínú ògiri tí wọ́n mọ yíká ẹ̀ kó bọ́ sí ìpẹ̀lọ́lẹ̀ ìta ti ṣe tó bá ti pé méje á bọ́ sí ẹgbẹ́ kan lọ́tọ̀ á kọjú mọ́ Káàbà á tẹ́wọ́ wa méjèèjì á ṣe àdúrà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yóò ṣe nígbà tí ó ju òpó ọjọ́ kejì ọdún Iléyá. A tún máa lọ bẹ́ẹ̀ pẹ̀lú gbólóhùn àti ìpínlẹ̀ òkùnkùn ọba tó bí á lè ní ibùdókò kejì ìyẹn al-jamratu al-wusta tí a bá débẹ̀ mùsùlùmí ó bẹ̀rẹ̀ iṣẹ́ àbọ̀rọ̀ tó bá fẹ́ sọ pẹ̀lú ọlọ́run pé bismillah lẹ́yìn náà yóò máa ṣe iṣẹ́ tó bá fẹ́ ṣe àbẹ̀rọ̀ tó fẹ́ sọ Allahu akbar Allahu akbar yóò jù títí yóò pé méje tó bá pé méje yóò bọ̀ sí ẹgbẹ́ kan yóò kọjú mọ́ Káàbà yóò ṣe àdúrà bẹ́ẹ̀ báyìí náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ṣe ní ọjọ́ yìí ká má gbàgbé wípé bá a bá fẹ́ dìbò á máa gbé Káàbà sí apá òsì wa láti gbéra lẹ́nu tí lọ sí ibùdókò èyí tí ó kẹ́yìn tí a mọ̀ sí al-jamratu al-kubra àwọn al-aqaba òun ní ìta ìlọ́dọọdún ápùlẹ̀ náà á sọ bismillah Allahu akbar Allahu akbar Allahu akbar títí ó fi kó méje tó bá pẹ́ méje àfẹ́ṣe àdúrà bẹ́ẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun náà dé àyè nígbàtí ó dé àyè náà ó ju òkú náà ó sì ṣe àdúrà bẹ́ẹ̀ Ànábì sì sọ wípé lè tá àkókò ánìmọ̀nà síkàkùn ẹgbà iṣẹ́ ájì yìí ẹgbà ní ọwọ́ mi o eléyìí ó jẹ́ iṣẹ́ ọjọ́ kejì Iléyá tí ń ṣe ọjọ́ kọkànlá oṣù Dhul-Hijjah tí ń ṣe ọjọ́ kẹrin èyí tó ṣe wípé a bẹ̀rẹ̀ iṣẹ́ àbí ọjọ́ kẹta ní ọjọ́ kejì ọjọ́ kejì ta bẹ̀rẹ̀ iṣẹ́ ẹṣẹ́ ọjọ́ kẹrin ó jẹ́ ọjọ́ kejì fún Iléyá ó jẹ́ ọjọ́ kejì nínú oṣù Dhul-Hijjah ọjọ́ kọkànlá. Donc, le 11e jour de Dhul-Hijjah, qui est le 4e jour des jours du Hajj, on a la lapidation à faire. Mais cette fois-ci, c'est la lapidation sur les 3 steps. Le premier step, on fait la lapidation en prenant 7 petits cailloux. On dit Bismillah, les musulmans, lorsqu'ils font chaque chose, ils prononcent le nom de Dieu Bismillah. Et dit Allah, on jette sur la première step. On doit s'assurer que ça touche la step pour que ça aller dans la clôture en forme d'entonnoir qui circule, qui est autour plutôt de la step. On jette 7 et arrivé au second, aussi on dit Bismillah, Allahu Akbar 7 fois. 3e aussi pareil. Mais entre les lapidations, si je finis la première lapidation, avant d'atteindre la seconde step, je dois me mettre là-bas face à la Kaaba. Je prie, je fais des demandes. Tu peux répéter la même chose une fois, cela ne gêne pas Allah. Pour que tu demandes chez Allah. Je pleure beaucoup Allah avant d'atteindre la seconde step. Tout en faisant face à la Kaaba, ce que tu veux demander. Ainsi de suite aussi, si tu quittes la seconde step, avant la 3e step, il faut faire des supplications. C'est lorsqu'on termine la 3e lapidation qu'on ne fait que de boire, on revient. C'est ainsi que le prophète sallallahu alayhi wa sallam l'a fait. Donc le prophète a dit, apprenez ou bien prenez de moi le Hajj tel que je l'ai fait. Donc nous sommes au 11e jour. Lẹ́yìn ilé ọjọ́ karùn-ún
tí a bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn tí a bá tún sùn tá a bá jíbu ṣe á bọ̀ sí ọjọ́ karùn-ún tí a bẹ̀rẹ̀ iṣẹ́ tí ń ṣe ọjọ́ kẹta iléyá tí ó ń ṣe ọjọ́ kejìlá oṣù Dhul-Hijjah gẹ́gẹ́ bá a ṣe ṣe lánàá tí ń ṣe ọjọ́ kọkànlá Dhul-Hijjah ọjọ́ kejì iléyá tí ń ṣe ọjọ́ kẹrin tí a bẹ̀rẹ̀ iṣẹ́ bá a ṣe ṣiṣẹ́ náà lánàá bẹ́ẹ̀ náà ni a ṣe ìyẹn ni wípé tí ó bá tó àsìkò tí àyílà tó ìrọ̀lóòrò tó á lọ síbi oko àkọ́kọ́ tá a jù lánàá á ju méje náà bá ṣe jù á tó bọ́ síbi tààrin á ju méje náà tá a bá ju méje náà á bọ́ sẹ́gbẹ́ kan á ṣe àdúrà rẹ̀ lẹ́ni tó kọjú mọ́ Káàbà á bọ́ sí èkejì èyí tó wà láàrin á ju méje tá a bá ju méje á bọ́ sẹ́gbẹ́ kan á kọjú mọ́ Káàbà á ṣe àdúrà á ju èyí tó wà ní ìkọ́gùn náà tó wà ní kótẹ́lì tí Mákà wà á ju òun méjì á ní ṣe àdúrà bẹ̀ eléyìí jẹ́ iṣẹ́ ọjọ́ karùn-ún tí a bẹ̀rẹ̀ iṣẹ́ a sì sọ fúnra wa yí pé iṣẹ́ hajj a lè fi ọjọ́ mélòó ṣe ọjọ́ márùn-ún àbí ọjọ́ mẹ́fà ọjọ́ márùn-ún iṣẹ́ tá a fẹ́ ṣe òun nìyẹn tá a bá wá rí wípé a fẹ́ máa lọ ọlọ́run ọba ṣe náà fún wa pé bísímìlá ká máa lọ àparí iṣẹ́ hajj wa tá a bá sì wọ́n sọ yí pé rárá a tó fẹ́ ju òpó ọjọ́ kẹfà tí a bẹ̀rẹ̀ iṣẹ́ tí ń ṣe ọjọ́ kẹrin iléyá tí ń ṣe ọjọ́ kẹtàlá oṣù Dhul-Hijjah Islam gbà wá láyé ibẹ̀ iṣẹ́ tá a fẹ́ ṣe ibẹ̀ náà òun ni irú iṣẹ́ tá a ṣe ní ọjọ́ kejì iléyá àti ọjọ́ kẹta iléyá àkọ́kọ́ ju ti àkọ́kọ́ a ṣe àdúrà ń bẹ̀ tàbá dùgbù ṣe a ṣe bẹ́ẹ̀ ní ti di àárín náà tàbá dùgbù ṣe a ṣe àdúrà rẹ̀ tó kọjú mọ́ Káàbà a tó bọ́ sí ti ìkẹyìn náà a ju méje fún òun náà ṣùgbọ́n a ní ṣe àdúrà bẹ̀ ẹni tó bá wá rí wípé ọjọ́ márùn-ún lòun fẹ́ fi ṣiṣẹ́ tòun ó gbìyànjú kókó onímìnà síwájú kí oòrùn ọjọ́ yẹn kó tó wọ̀ torí tí oòrùn bá ti wọ̀ nínú Islam àti bọ́ sí ọjọ́ tuntun ní ẹ̀rí ṣùgbọ́n tó bá ṣe wípé à ń palẹ̀ mọ́ àbí àbùtíáṣí wà súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó wà ní òjẹ́ ká tètè jáde kúrò ní Mínà lòrùn wá wọ̀ bá wá ń bẹ̀ kò sí wàhálà fún wa á jáde náà ni ṣùgbọ́n ní tó ṣe pé kò ṣe kankan lọ́kàn jókòó ó ń ṣe fàájì ó sì ní ọjọ́ márùn-ún lòun fẹ́ fi jòkó tòun tó ọjọ́ yẹn bá ti wọ̀ gba kó máa mọ̀ wípé òun fẹ́ o òun kọ o kí lè máa jó kó lè máa jà dandan ni kóun dúró kóun sùn di ọjọ́ kẹfà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ojú ògbó ọjọ́ náà nígbàtí àyílá bá tó lẹ́yìn náà kó máa lọ ọlọ́run ní fàmọ́ta ajá fi yà òmẹ́yìn fàlà ìfìmà àlẹ́yìn fàmọ́ta àkàrà fàlà ìfìmà àlẹ́yìn lẹ́mà ní tákọ̀ ẹni tó bá ṣe wípé ní tiẹ̀ òkò ọjọ́ méjì lójú lẹ́yìn ọdún léyá kò sí ẹ̀ṣẹ̀ fún bákan náà ẹni tó bá ṣe wípé òkò ọjọ́ mẹ́ta lòún jù lẹ́yìn iléyá kò sí ẹ̀ṣẹ̀ fún kásárì wípé èkíní kejì ìpáyọ̀ ọlọ́run ọba òun ni wọ́n fi ṣe nǹkan tí wọ́n ṣe tá a bá wá gbéra kó ń bẹ̀ tá a dé lu Mọ́kà àwa tí a tọ̀wáfù níjọ́ ọdún tẹ́lẹ̀ tí a sásàfà àti Márúwà a lọ tọ̀wáfù wa a sì sásàfà àti Márúwà wa lẹ́yìn eléyìí a máa sọ wípé iṣẹ́ hajj wa ó parí nǹkan kan wà ní kùmọ̀ ju wípé tó bá di àsìkò tí wọ́n sọ fún wa wípé iléyá a ń padà sí ìlú wa tí a ti kó èyí tó dáa fún wa tó sì ṣe pàtàkì fún wa tó jẹ́ dandan fún wa òun náà ni wípé ìlú Mákà ìlú ọ̀wọ̀ ni tá a bá wọ ọbẹ̀ a gbọ́dọ̀ wọ ọbẹ̀ lẹ́ni tí ó fi tọ̀wáfù wọlé yálà a fẹ́ ṣe múra ni àbí a fẹ́ ṣe hájì àbí akọni àti ẹ̀wọ́nú ẹ̀ ni ká fi ohun tá a mọ̀ ní tọ̀wáfù ká fi wọlé bẹ́ẹ̀ náà ni tá a bá fẹ́ jáde kó nínú ìlú Mákà wípé a padà sí ìlú wa ká ṣe tọ̀wáfù wàdà tọ̀wáfù ìdágbére eléyìí náà ni ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó sọ wípé ó jẹ́ nǹkan tí a fẹ́ ṣe kẹ́yìn òun náà ni títọ̀wáfù lẹ́ni tó fi ń dágbére fún ilé Ọlọ́run pẹ̀lú báyìí
a máa sọ fún wa wípé iṣẹ́ hajj wa iṣẹ́ kan tó ṣe kó ti parí kí ọlọ́run kí ó gbà ní ẹ̀sìn fún wa wà á kó dà wá dá alhamdulillahi rabbil alamin. Donc le 5e jour des jours de Hajj, qui est le 12e jour, les mêmes actes qu'on a accomplis le 11e jour en faisant les 3 applications avec les invocations intercalées, c'est la même chose qu'on va faire pour revenir. Lorsqu'on revient, ça c'est le 5e jour des jours de Hajj, nous pouvons déjà aller à la veille. Mais il y a une nuance. Celui qui veut faire 5 jours, il doit s'apprêter en même temps au point de bus de revenir à la veille. Celui qui veut faire le 6e jour, il n'a pas de problème. Mais celui qui dit qu'il veut faire 5 jours et qu'il est en train de s'amuser, de se mettre pas sur la voie de voyage pour aller à la Mecque, et que même le point là, il est obligé de passer la nuit jusqu'au 6e jour et que la